a permis de tenir cette journée, d'être là aujourd'hui et d'avoir commencé cette conférence. D'entrée, nous avons présenté toutes nos excuses à toutes les sœurs, à toutes les femmes, toutes les mamans ici présentes, parce qu'il était prévu au départ qu'il y ait 3 conférenciers, c'est-à-dire les 2 docteurs et la sœur, voilà, un candidat que vous avez présente là. Donc, compte tenu du décalage du programme, elle n'a pas pu passer. Donc, à présent, nous allons lui accorder quelques minutes afin qu'elle puisse également placer un mot par rapport au thème du jour. La sœur, voilà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Kí ará èrè òní ṣe náà la fi ń lọ là ń bọ̀ kó yẹ wá ó wá jẹ́ pé a pẹ́ díẹ̀ ká tó wá bí báyìí dọ́gbà tí dókítà wa wọ́n bẹ̀rẹ̀ ìyá wa sì ti wà ń bẹ̀ ti pẹ́ wọ́n mẹ́ta ni wọ́n gbọ́dọ̀ ṣe àwa ríra pè ẹ̀rì kò wá ní dá ń pé a pè wọ́n ká wá fún wa ní àǹfààní ká wá gbé ọlá wọn gbérí wọn dán ẹ fún wọn ní bẹ́ẹ̀ ṣe fún àwọn aṣíwájú ní àsìkò díẹ̀ ẹ fọ wọn náà lásìkò ẹ farabalẹ̀ ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ fún wa Yorùbá ni àwọn fẹ́ sọ fún wa ọ̀dọ̀ ẹ ṣe salamu alaikum. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Aunaka ya mu'in wa bika nasta'in wa la hawla wa la quwwata illa billah. A dúpẹ́ fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run. Ìkẹ́ Ọlọ́run ọba ìgẹ́ rẹ̀ kó má bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ fi kárí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń tẹ̀lé gìgìrísẹ̀ rẹ̀ títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Amin. So àkọlé ọ̀rọ̀ tí a ti ń bára wa sọ láti àárọ̀ òun náà ni jihadun nafs binisbatil mar'atil muslima, ìtiraka tàbí ìjàkadì ara ẹni fún obìnrin mùsùlùmí. So a bára wa sọ̀rọ̀ ní ṣókí lórí abala mẹ́rin bẹ́ẹ̀. Òun náà ní pé alaqatul mar'atil muslima bi rabbiha, ìbáṣepọ̀ tó wà láàrin obìnrin mùsùlùmí pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ báwo ló ṣe yẹ kó rí. Ẹlẹ́ẹ̀kejì alaqatuha bi zawjiha, ìbáṣepọ̀ tó yẹ kó wà láàrin òun àti ọkọ rẹ̀. Thalithan alaqatuha bi tarbiyati awladiha, báwo ló ṣe yẹ kí obìnrin mùsùlùmí kó ṣe máa tọ́ àwọn ọmọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni alaqatuha bi zamilatiha wal mujtama, báwo lobìnrin mùsùlùmí ló ṣe máa ṣe pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwùjọ lápapọ̀. Àkọ́kọ́ náà àkọ́kọ́ sọ fún wa jihadun nafs, àfikún tí àwọn dòkítọ́rà wa tó ti bá wa sọ látàárọ̀. Òun náà ni sira'un dakhiliyun alladhi yakhuduhu al-insan liyabqa ala ta'ati Allahi wa ibadatihi. Òun náà ni ìtiraka ara ẹni, ìgbìyànjú tí ó wà nínú ẹ̀dá ènìyàn tó yẹ pé ó wà mustamir, kò lópin, tí ó máa lọ. Ìtiraka yìí wà rèé yóò máa ṣe pẹ̀lú ìgbìyànjú láti bá ojú rere Ọlọ́run ọba pàdé. Jihadun nafsi táwa ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò ń ṣe ń pé kákọ̀ fi kọ ìbàjẹ́ lásán, káfikọ̀ fi nǹkan tó wà haram ká fi sílẹ̀. Jihadun nafsi náà yóò máa wọnú wípé ká ṣe tahsin ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ọba wa kó wà dáadáa, kí àlákọ̀ wa pẹ̀lú àwọn èèyàn tó wà ní àwùjọ wa náà kó wà dáadáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé al-mujahidu man jahada nafsahu wa hawahu. Mujahid hakiki, ẹni tí à ń pè ní mujahid náà ni ẹni tí a máa kọ ní ó mọ tiraka, ní ó mọ gbìyànjú, ní ó mọ ṣe ìjàkadì ara láti fi àwọn màásì, àwọn ẹ̀ṣẹ̀ ló mọ fílẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ náà yóò mọ gbógun ti ọ̀lẹ
láti fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba yìí náà ni. Lẹ́yìn wá àgbà náà a tún sọ fún ara wa wípé kí ló dé tí jihadu nafsi yìí tó ṣe wá jẹ́ òun náà ló fi ń lọ́lá jù nínú gbogbo àwọn oríran jihad ta ní. Òun náà ni pé jihadu nafsi yìí bá ṣe sọ lẹ́ẹ̀kan ó wà mustamir, yóò jihadu tẹ́ pé ó máa ń lọ kò lópin. Ànábì wa sallallahu alaihi wasallam ó ní pé afdalul jihad bá ṣe sọ lẹ́ẹ̀kan jihad tó fi ń lọ́lá jù òun náà ni jihadu nafs. Jihad tí ó gbọngbọ́n jù òun náà ni jihadu nafs, kéèyàn máa tiraka, kéèyàn máa gbìyànjú sójú ẹ̀sìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ní ìtẹ̀síwájú, báwo ni obìnrin mùsùlùmí, báwo ni àlákọ̀ rẹ̀ ṣe gbọ́dọ̀ rí láàrin òun àti Ọlọ́run ọba rẹ̀? Àkọ́kọ́ ń bẹ òun náà ni al-muhafadha ala al-ibadat, ìmójútó ìbádà, ìmójútó àwọn oríṣiríṣi ìjọsìn bíi ká máa kírun ni, ká máa kírun ní àsìkò. Ẹlòmíì òun àsùbá nìkan ló jẹ́ òun lógún tiẹ̀, bó ṣe ń jáde, bó ṣe kásùbá, bó ṣe jáde lọ bí iṣẹ́ tàbí ṣọ́ọ̀bù náà ni àyílà yóò bá ń bẹ̀ kò ní kí, alásàrì náà yóò tún bá ń bẹ̀ kò tún ní kí yìí náà ni. Ẹ wá máa béèrè lọ́wọ́ rẹ̀ pé alájà kí ló kírun ni, tábà sì délé ìṣáì á mọ kí gbogbo ẹ̀ àkípọ̀ ló ń jọ Ọlọ́run ọba lójú, nǹkan tí ò da pálípálí ni. Àkípọ̀ kankan kò kí ń jọ Ọlọ́run ọba lójú, kéèyàn máa rí pé èèyàn ń kírun ní àsìkò rẹ̀. Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta, ìrun kankan pẹ̀lú àsìkò rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí èèyàn máa kírun pẹ̀lú khushu', kí èèyàn máa kírun pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kẹta náà ni al-adhkar, kí èèyàn máa rí pé èèyàn ń ṣe adhkar lóòrèkóòrè. Ọlọ́run ọba náà ni èèyàn máa sábà bá ṣe ń sọ lójoojúmọ́ iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan la máa jọ́sìn fún, ìwọ nìkan náà ni a sì máa ké pè, láti máa tọrọ àánú lọ́wọ́ rẹ̀. Ṣé ìhun tá a dẹ̀ ń sọ, ṣé à ń mú lò? Ṣé ìhun tá a dẹ̀ ń sọ pẹ̀lú ẹnu wa lójoojúmọ́, ṣé nǹkan tá a dẹ̀ ń ṣe nìyẹn? Ká yẹ ara wa wò. Èyí tó tún tẹ̀lé náà ni Qur'an nínú àwọn ibadat láti fi súnmọ́ Ọlọ́run ọba. Kí èèyàn rí pé ẹlòmíì ọ̀sẹ̀ kan ó lè má ṣí Qur'an, oṣù ẹlòmíì kò ní ṣí Qur'an. Àwọn àfáà dẹ̀ ti sọ fún wa pé ahlul Qur'an humul amiluna bihi walau lam yahfazuhu. Àwọn tó jẹ́ sọ̀hábà, tó jẹ́ ìjọ al-Qur'an, àwọn náà ni humul amiluna bihi, àwọn tó yẹ kí wọ́n gbọ́ nǹkan tí Qur'an ń sọ fún wa, wọ́n gbọ́ yé, wọ́n sì mú lò. Ẹlòmíì nísìnyí ó lè há Qur'an àmọ́ ẹ̀ ní bá àpẹẹrẹ Qur'an kankan báyìí lára rẹ̀, kò ní yọ lára ẹ̀. So àwọn ahlul Qur'an gangan náà ni tí wọ́n gbọ́ nǹkan tí Qur'an tó sọ fún wa tí wọ́n sì ń mú lò. Kọ́lọ́run ọba kó má ṣe ní ìrọ̀rùn fún wa. Ìmí náà ni al-ikhlas fil a'mal, àníyàn tá a fi ń ṣiṣẹ́. Ẹ́sìkè ìrun tá à ń kí, ṣé àníyàn pé a fẹ́ fi sin Ọlọ́run ọba ni nítòótọ́? Ẹlòmíì yóò wọnú mọ́sálásí, yóò kírun 100, ó lè kí náfìlà 20 tí àwọn èèyàn bá wà ń bẹ̀, kò ní sí ìnira ń bẹ̀. Àmọ́ ẹ jẹ́ ó délé láti yan náfìlà 2 yóò sì di ìnira. Ìyẹn sì já sí pé ríyáwù ti ń wọ̀ kárí mi. Ká lọ mọ̀ wípé gbogbo nǹkan tí kárí mi bá ti wà ń bẹ̀, Ọlọ́run ọba ò nílò rẹ̀ o. Àwọn tá à ń torí rẹ̀ ta fi ń jẹ́ kí wọ́n máa rí wa, Ọlọ́run ọba máa sọ fún wọn pé lọ pè wọ́n kó wá san ẹ́ lẹ́san. Wal-iyadhu billah. Sọ̀dàkọ́t tá à ń ṣe, ṣáà ń ṣe sí orí ọ̀nà Ọlọ́run ọba, àbí káwọn èèyàn fi máa rí wa ń pé lágbájá báyìí ó máa ń fúnyàn ní nǹkan. So nínú rẹ̀ náà òun náà ni as-sabru wa thabat fil ibada, kéèyàn dúró ṣinṣin sọ́dọ̀ Ọlọ́run ọba, kéèyàn má ṣe istislam lórí mahma kanat dhuruf,
kódà kó jẹ́ kí àwọn àsìkò náà ó le kéèyàn ṣáà rí pé èèyàn tún ń padà sọ́dọ̀ Ọlọ́run ọba náà ni at-tawba al-mustamirra. Tí èèyàn bá ti ń ṣe ẹ̀ṣẹ̀ tó ń tẹ̀rí sínú ẹ̀ṣẹ̀, èèyàn máa rí pé èèyàn máa kó máa ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba náà ló lè gbà wá. So kéèyàn máa rí pé èèyàn máa ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àníyàn wípé àní padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ìmí ń bẹ náà ni at-tawakkul ala Allah, kéèyàn gbárùkù ti Ọlọ́run ọba, ya Allah, nísìnyí àwa ní ìyàtọ̀ wà láàrin tawakkul àti tawakkul. Tawakkul tàbí ká bẹ̀rẹ̀ pẹ̀lú tawakkul. Wọ́n bá ẹ ní ilé láago 11 láàárọ̀ ọ̀sán gangan. Àfá lọ bí iṣẹ́ ni, èmi mà sì fi bí iṣẹ́ yẹn lẹ̀ o. Kí ló wá dé? Wọn kì í sanwó náà ni mo kàn sí. Ṣé ti wá ríṣẹ́ mi ni àbí bó lẹ ṣe wá ṣe? Ẹni èmi mà ti fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run ọba jàre, tó bá kódà kí n wà nínú kọ̀rọ̀ yàrá mi, tí n bá Ọlọ́run ó máa pèsè iṣẹ́ yẹn fún mi ìyẹn ló ń pè ní tawakkul. Anta mutalabun bis-sa'i, dandan ni ká ṣe ìgbìyànjú. O ti wá ṣe ìgbìyànjú náà nìyẹn, thumma tatawakkal ala Allah. Ìyẹn jẹ́ abala kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà ni alaqatu al-mar'a al-muslima aw al-mar'a al-muslima bi zawjiha. Báwo ni ó ṣe máa ṣe pẹ̀lú ọkọ rẹ̀? Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ òun náà ni al-ihtiram nínú jihadun nafsi náà ni. Tí ọkọ al-ihtiram wa taqdir al-mutabadal, kéèyàn máa pọ́n ọkọ lé, kéèyàn sì máa appreciate, kó má jẹ́ ń pé obìnrin nìkan ni ó mọ respect. Ọkọ nísìnyí òun mọ ṣe bó ṣe wù, ìwọ nìkan lòun tí ihtiram yẹn, àpọ́nlé yẹn tó bá ti ń wá láti ọ̀nà méjèèjì, ìyẹn ló fi ń da jùlọ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni at-taghaful anil akhta wa adam takbir al-mashakil as-saghira. Kí èèyàn máa fojú fo àwọn nǹkan tó ṣe é fojú fo, kí èèyàn máa àwọn nǹkan kéékèèké tó yẹ kí kò tiẹ̀ tó nǹkan, ẹlòmíì yóò fẹ́ lójú tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. So nínú jihadun nafsi náà ni, tí èèyàn bá ti rí nǹkan tí ò mọ bíyàn nú, tó yẹ pé nǹkan tí ò tó nǹkan ni, ìwọ náà ó sì lè fojú fo, kí alaqa az-zawjiyya kó lè wà mustamirra, kó lè máa lọ. So méjì náà ni màá dárúkọ nínú yẹn. Nínú alaqa bi tarbiyati awladiha, báwo ni obìnrin á ṣe máa ṣe, alaqa wo ló yẹ kó wà pẹ̀lú àwọn ọmọ tó bí, báwo ló ṣe yẹ kó ṣe tọ́ wọn gbà. Alákọ̀ọ́kọ́ as-sabru inda tarbiyati al-awlad inda tasarrufatihim al-muz'ija badalan min as-surakh. Àwọn ọmọ míì náà lóòótọ́ wọ́n burú, àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà kò ń ṣe gbogbo ìgbà náà láàmú kígbe, kò ṣe gbogbo ìgbà náà láàmú yọ pankẹ́rẹ́ tì wọ́n, tó bá ti ṣe nǹkan díẹ̀díẹ̀ àti sáré àti nà wọ́n. So eléyìí náà yóò máa fa kí àwọn ọmọ, kódà ẹlòmíì òbí mi ti pariwo títí ọmọ gan ní ké kí ló dé wọ́n sì mọ pariwo, kódà ihun tẹ́ wá fẹ́ ìwà tiẹ̀ ní wá ṣe gan, ihun tẹ́ bá fẹ́ ṣe gan ni kẹ́ wá ṣe. So asọ́bùrù náà ó máa ń lára jihadun nafs náà ni. Ẹlẹ́ẹ̀kejì náà ni tujahidu nafs naam al-adlu bayna al-abna'i wa adami at-tamyiz baynahum, kéèyàn máa ṣe déédéé láàrin àwọn ọmọ. Òbí mi nísìnyí, nínú àwọn nǹkan tí ó ti fi ba ayé ọmọ ẹlòmíì jẹ́, òun náà ni nukutọ yìí, adamul al-adl. Òbí mi kò ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ó bí ọmọ 3, wàá fún alákọ̀ọ́kọ́ o lè fún ní nǹkan tó yáyì tó dáa. Ẹlẹ́ẹ̀kejì o kò fún ní nǹkan tó ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Kò sí ẹ̀ṣẹ̀. Ọmọ òun gan yóò mọ òun pé ṣé mọ̀mọ́ ẹ̀yin lẹ sì bí mi ṣá, àbí báwo, kí ni mo ṣe tí mo fi wá deserve eléyìí? So kéèyàn rí pé èèyàn máa ṣe déédéé láàrin àwọn ọmọ tá a bá bí. Ànábì sallallahu ní pé ittaqullaha wa'dilu bayna awladikum, ẹ bẹ̀rù Ọlọ́run o, kẹ́ ẹ sì máa rí pé ẹ̀ ń ṣe déédéé láàrin àwọn ọmọ tí ẹ bá bí. Núktọ̀ abala ẹlẹ́ẹ̀kẹyìn tó ń ṣe alaqatuha bizamilatiha wal mujtama'. Báwo ni ó ṣe máa ṣe pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lóbìnrin àti mujtama'. Alákọ̀ọ́kọ́
òun náà ni dọ́pùtù lisaniha fala takan fil gíba wan namima, kárí pé a jìnnà sí gíba ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ èké lára jihadun nafsi náà ni. ẹnu ẹ̀ ló ti máa gbọ́ pé ìyá tíṣà kú, ẹnu ẹ̀ ló ti máa gbọ́ pé kíníkan ṣẹlẹ̀ nílé kíníkan láà. ẹlẹ́ẹ̀kejì ihsanu dhann, kéèyàn máa ro ìrò dáadáa sí ọmọlàkejì èèyàn. eléyìí nísìnyí téèyàn bá mójútó dáadáa yóò mọ bí hasad, yóò mọ bí ìlara. afá olórin ó ní pé àyà hasidan li ala ni'matin atadri ala man asa'ta al-adab asa'ta ala Allahi fi fi'lihi idh anta lam tarda li ma wahab. ìwọ tó jẹ́ pé òun ṣe ìlara mi, àyà hasidan li ala ni'matin atadri ala man asa'ta al-adab, ìwọ aláìlẹ́kọ̀ọ́ òun ló ń wò ó tó bá ń ṣe ìlara mi, tó bá ń ṣe kèéta mi, ṣó wá mọ ẹni tí òun ṣe ìlara yìí sí. asa'ta ala Allahi fi hukmihi, ọlọ́run ọba ló ń hùwà aláìlẹ́kọ̀ọ́ sí. idh anta lam tarda li, tí o bá yọ́nú sí nǹkan tí ọlọ́run ọba tí ó ṣe fún mi. kí ọlọ́run ọba kó ṣọ́ wa nínú eléyìí. èyí tí a fi gbẹ̀yìn rẹ̀ òun náà ni husnu ta'amul ma'a man asa'a ilayha, kí obìnrin mùsùlùmí nínú jihadun nafs òun náà ni tí èèyàn bá ṣe burú sí ẹ, ìwọ náà o sì lè má fi burú kó fi san, o sì lè ṣe dáadáa kí ìwọ kó fi dáadáa kó fi san aburú. naam, so nínú àpèjúwe òun náà ni pé kí èèyàn nísìnyí kó máa pariwo mọ́ ẹni, kó máa sọ̀rọ̀ tí ò bá mùrúà ọmọlúwàbí mu, kó fi máa báyàn sọ̀rọ̀ níwájú gbogbo èèyàn. ìwọ nísìn kẹ̀dẹ̀rẹ́ tó jẹ́ ẹni tí ó ní ọmọlúwàbí lára, ṣé wàá ṣì kejì rẹ̀ ni tí wọn náà wàá fi máa sọ ọ̀rọ̀ tí ò dá sóhun náà? wàá ya fílẹ̀ náà ni, tàbí kó o bá sọ̀rọ̀ tútù. ọlọ́run ó sì lára ẹ̀ náà jihadun nafsi náà nìyẹn. ọlọ́run ní kí wa ibadur rahman alladhina yamshuna ala al-ardi hauna wa idha khatabahumul jahiluna qalu salama. àwọn ibadur rahman, àwọn ẹrúsìn ọlọ́run ọba tí ń ṣe ar-rahman, alladhina yamshuna ala al-ardi hauna, tó ṣe wípé wọ́n máa rìn lórí ilẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ lẹ́ẹ̀mọ́ bá lára wọn. wa idha khatabahumul jahiluna, tí àwọn aláìmọ̀kan tí wọ́n bá pàdé wọn, tí wọ́n bá ń sọ̀rọ̀ tí ò dá sí wọn, qalu salama, pẹ̀lú pòun ti pé àwọn náà wọ́n ní ìkápá láti sọ̀rọ̀ burúkú padà sí wọn, wá ní ṣe bẹ́ẹ̀. qalu salama, ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ òun náà ni wọ́n fi mọ bára wọn sọ. so èyí tá fi àyà táwa fi round it up náà ni Allah subhanahu wa ta'ala ó ní pé walladhina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. ọlọ́run ọba ní pé àwọn tí wọ́n ń mọ ṣe ìgbìyànjú, tí wọ́n ń mọ tiraka sójú ọ̀nà àwa ọlọ́run ọba, lanahdiyannahum subulana, á máa tọ́ wọn sọ́nà náà ni, wa inna Allaha lama'al muhsinin, ọlọ́run ọba yóò sì máa wà pẹ̀lú àwọn tí wọ́n bá ń ṣe dáadáa. kí ọlọ́run ọba kó kà wá mọ́ àwọn subhanaka Allahumma wa bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullah. Nous remercions la sœur Dalida pour sa présentation. Nous remercions la sœur Dalida pour sa brillante présentation. Qu'Allah subhanahu wa ta'ala la récompense énormément pour ses recherches et pour la présentation également. Donc nous avons terminé à présent la conférence. Mon dernier mot par rapport à ce thème est ceci. Je résume cette conférence. Questions. Vous avez des questions par rapport à sa présentation? Est-ce que tout le monde a suivi le message avant? Gbogbo wa gbọ́ Yorùbá àbí ẹni bí ká tún bí ẹ̀sìn français? Ou bien il y a des sœurs qui ne comprennent pas le Yoruba et qui voudraient qu'on leur fasse un petit résumé en français. Le message est bien passé. Vous avez des questions? Tout est compris? Donc moi je peux poser des questions. Ah oui, je peux poser des questions. Si vous avez tout compris. De poser? Il y a quelqu'un qui dit non derrière. Qui sont les bases de Rahman? Voilà.
vous avez entendu la présidente, qui sont les Ibad Rahman, si vous avez vraiment suivi sa présentation. Elle a parlé. Il y a une maman qui veut parler derrière. Oui, oui, allez-y. Ok. Il y a d'autres réponses. Bon, le récapitulatif, notre sœur qu'Allah Subhanahu wa Ta'ala, la récompense de la mère. La présidente voudrait faire un petit récapitulatif par rapport à sa présentation. Elle a développé le thème en 4 points. Et Jihad Nafs, avec notre relation avec Allah, avec notre relation avec nos maris, avec notre relation avec nos enfants et avec notre relation avec la société, nos amis en général. Donc, moi je vais dire c'est un récap. Donc, notre relation avec Allah pour le Jihad Nafs, c'est que nous nous améliorons dans notre adoration de manière générale. Dans notre adoration, parce que c'est ça qui nous lie à Allah, que nous perfectionnons notre adoration. Donc la prière à son heure, les prières quotidiennes à leur heure, faire l'aumône tout en espérant la récompense d'Allah et non en se montrant pour que les gens apprécient et avoir une bonne intention chaque fois qu'on veut faire quelque chose. Maintenant, par rapport à notre mari, de ne pas voir les petites fautes, d'avoir la patience avec notre mari. Avec nos enfants aussi, de ne pas faire la différence entre les enfants, d'être patiente et d'essayer d'être juste entre eux, de ne pas préférer un enfant à un autre et le montrer. Vous voyez? Et avec la société, d'être des Ibad Rahman. Lorsque des gens nous disent des mots, par exemple, qui sont blessants ou bien des comportements qui sont déplacés, nous ne sommes pas obligés de rétorquer en même temps et d'être aussi désagréables. D'avoir la patience dans la société pour être parmi ceux qui seront considérés et aimés, honorés par Allah subhanahu wa ta'ala. Donc voilà le récap. Je ne sais pas si la sœur a quelque chose à ajouter. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Et chers sœurs dans la foi, j'espère que nous avons tous compris le message que nos différents conférenciers nous ont passé. Nous devons faire l'effort de mettre ça en application parce que quand on dit Jihad Nafs, ce n'est pas de l'amusement. C'est vraiment la détermination. On veut savoir qui est musulman et qui n'est pas musulman. Quand on est musulman, on doit avoir la possibilité de commander son désir. Lorsque vous constatez que ce que vous voulez faire là, c'est en accord avec votre Seigneur, vous le faites. Mais lorsque vous constatez que ce que vous voulez faire, ça va à l'encontre de ce que le prophète et son subhanahu wa ta'ala et son messager ont interdit, nous devons dire A'udhu billahi minash shaitonir rajim. Et nous savons tous que nous, les femmes, c'est nous qui formons la société. Je dis toujours, si la femme est bonne, la société sera bonne. Vous êtes d'accord avec moi? Mais pourquoi on ne le ressent pas? Nos Dakar-Tira nous ont parlé. Sur le forum, on en parle tout le temps. Mais on constate qu'il y a toujours ce caractère qui ne change pas en nous. Parce que nous sommes les premières éducatrices. Vous savez bien, non? Awa lamantan ọmọ. Awa ni ìyá tí a mọ́ gbọ́dọ̀ gbìyànjú kí àwọn ọmọ kan ní éducation tó dáa. Tí àwa náà tí a bá dáa, kí la fẹ́ fún àwọn ọmọ? Eri nǹkan tí àwọn ustaz wa wọ́n ń sọ̀rọ̀ lé wa lórí nìyẹn Jihad Nafs. Ká gbìyànjú, ká fòrò ẹ̀mí wa wípé n tó dáa la fẹ́ mọ̀ ṣe. Ustaz sọ fún wa nísìnyí pé nǹkan mẹ́rin la gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ ṣọ́kìnní yẹn nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́, àwa pẹ̀lú ta ni? Ẹ̀yin lẹ fẹ́ máa fèsì o, ìbéèrè mi ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà nìyẹn. Ẹ̀yin lẹ fẹ́ máa fèsì àkọ́kọ́.
jihadu nafsu ta fẹ́ ṣe pẹ̀lú ta la fẹ́ ṣe àkọ́kọ́ náà pẹ̀lú Allahu subhanahu wa ta'ala torí ọba tó dá wa nìyẹn ń tà sí wá ṣe lérí ayé nìyẹn mi a máa ń gbàgbé pé ń ta wá ṣe láyé nìyẹn la máa ń dín nǹkan míì mú la máa ń gbé yẹn sẹ́yìn òun ní jẹ́ káyé mọ̀ bàjẹ́ ẹ jẹ́ ká gbìyànjú ká tún àárín yẹn náà ká tún ṣe ẹlẹ́kejì ńkọ́ àárín àwa pẹ̀lú ta ní àfihàn jihad nafs pẹ̀lú àwọn ọkọ wa torí tá a bá gbélé àwọn bàbá wa títí á padà sọ́dọ̀ àwọn ọkọ wa tí a bá sì débẹ̀ iṣẹ́ pọ̀ ń bẹ o eré là ń ṣe níbi táwa tẹ́lẹ̀ o ìsìn ní iṣẹ́ bẹ̀rẹ̀ yìí iṣẹ́ bẹ̀rẹ̀ o ká gbìyànjú ká tún àárín àwa àti àwọn ọkọ wa ká tún ṣe àárín àwa àti àwọn ta ló tún kàn àwọn ọmọ wa ká tún ṣe ló wá kan àárín ara wa ibi tọ́rọ̀ tún pọ̀ sí nìyẹn àárín ara wa Allahu akbar Ọlọ́run kò fún wa ṣe subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta bismillahi wassalatu wassalamu ala man la nabiyya ba'dahu sayyidina wa habibana muhammadin wa ala alihi wa ashabihi ajma'in wa ba'd fasubhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal 'allamul ghuyub allahumma 'allimna ma yanfa'una wanfa'na bima 'allamtana وزدنا علما وفهما وبارك لنا فيما أعطيتنا يا رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الذي وبنعمته تتم الصالحين. Je parle en Dendi ou bien en Hausa. Je choisis laquelle? Dendi. Enfant. Mi do penu mau. Mau de pé di do je heyo mi do mau bio e dagbe ton dokun ton du ma boy ton ni kondo mi me biwo amen mi blo salatu nu annabi Muhammad sallallahu alaihi wasallam àti sahabi ton le mi do mau bio e azan mi do wo gudo ton lo de ponu mi bo mi de udin lo mi do ma o bio ma o ni kenklin boyi de mi ton le nu bio e mi de nu mi ton le si kende u bo mi na bio ko de ai ha mi ton le si mi si ai ha mi ton le si le bo je yeji a ma o ni blonu mi de si hesi diwe mi de mi si kende u bo na do bo ai ha mi ton le de so si yi eneleji ya ma wo ni zedo lanu mi mebi ene ogudo njabi o mama le bo na bi o nya de su azan wo lo le o ye do Ramadan si azan 30 le bi si azan de le de rahma magfira etikum minan nar bi si se we egode me kwa me wo lo le o mi je tan lo e we prophète enu le renforcer e de quoi do azo e jale be donc enu le wazo hu gande le be gun bo mi de le o wa hasatan mi me mama le o bonu mi je azan wo gudo ton lo le o Ramadan o ibadat de me ibada le donc enu le wa do faiblesse de le parce que tan lo le mi do de bodo li le we ya de mi na blo bombo na fete o e kede we problème mi ton le alors que e mo ya mini kenklin azan gudo ton lo le o nu de me lo bonu do mi na tunje we o ye te do me de ni jorobo le nu vo de mi na gbe me tu me le de le tu me ne le o ko azan iton le fo do gbe oji bokoro fide me ne le me kukule ne do ma wu na fon me kukule bisese ro po bona kambio ye do ntewe idagbede bio we mi de do nye ma wu anu mi o ye me bi na do nu ma wu do na mi journée ro po do Ramadan si azan le mi ni wa dagbe ete inu journée ro po e o do nte utun ye tun dagbede de me o me mi de di chance ta dagbe mi de mi po me kaka jedion mi le wa tan lo le me o eno wi ayun sitan ustaza che kodo wa yi mere ro fine dion ego si fie lo dion eko bio haraka ton le me
prière de sou wegbe we naje chobona wa fili don kublo prière o chobona wa blo biseseropo po bona do ma wi ni ma wi ma wu no yi forcer ya inna allaha jamilun la yakbalu illa jamil aw inna allaha tayyibun la yakbalu illa tayyiban ma wu dagbe nu enyo do ye de su nu dagbe we ma wu dagbe no we kwa don nu enyo bo me o e we ma wu no yi e ba we de gbeto we dion peut-être ndo 5000 de do ajia e logun nso mo ipon abo mi pe gbe dion na wuli ajia si ijabu ajia kweche we na yi mele na do bu kenklen bo e ma tun do mi na peru fie lo ni na do e te yi 2000 de we o na yi nka yi 2000 on tun do ndende po ma wu gon awa wide awana aka jodo wide jen ajodo na donc moi e lo mi ni do sun e lo ayi hun si sun ayi ka amulon si suwa e ka inu dida nda e lo bona jodo bona e wo do nte ma wu do moi e lo di prophète si hadith de me eno kullu amalin li ibn adam lahu illa siyam wa ana ajizi bihi edo ibn adam si azode na wale bisese o eton we sofunte sofu karem yelo edo nyewe nana lada de me o nyewe na kan tan lo me o malaika lenu kan ma wo do nyewe na kan bona mo lada de me o bona do me lo azode wa lada de je ha o di bonana e we zon mama le mi ni kenklen tan lo le me istighfar atauba miniro unelo adua mi ton le ni supo do mi me bi azon je to le we mi do ma ublo ibtila si siende do nyonu leji me ma do asuji ya do village me ma do village ya ena do famille me jama bon tesi amlon kon tesi ntua ayhu ya na gafla yani nten do enele do bisese e do ndiro mi huwa tan e lo le me ma wu no blo bilan me na no bonamo fetuo e konla me na no bonamo feti gudo tan e lo le me na no kaka ba ramadan de bona wale pe yo do jama tan e lo le bisese mi na do ibada blo bona do avi ya bona do ma wu kambia wo so ati ni kenklen bo yi ibada ti mi ton le amo mi zi ayuhun de me o ena chi di meze ayuhun do te awa ada ihun kakabo fo nte ajablo ada ihun kakabo fo nte ajablo andamlo bo fo ado nde boja ya do ayuhun ada donc fi lo we yi fi de mi ja wa zo de o fi te mi ja yi lada mi ton le de do don e we zon me bi ni pe wo ko di do chena hu gamo fa وأقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب إن شاء الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. التكبير ثم التكبير. Faites encore une grande takbir pour toutes les conférences. Qu'Allah subhanahu wa ta'ala récompense la sœur Sirina, Oustaz Sirina et la sœur Jalila également pour leur petit mot. Alhamdulillah, nous sommes déjà à la fin de notre conférence et pour mon petit mot, je vais résumer ce petit thème en une petite parole. Un vieux proverbe arabe dit: celui à qui il manque quelque chose ne peut pas le donner aux autres. Ce dicton établit le fait qu'une personne puisse pour qu'une personne puisse répandre le bien en termes de caractère, de manière, de parole ou d'action, elle doit d'abord s'efforcer de le posséder. Il ne faut pas négliger d'améliorer ses propres défauts, même si l'on tente d'aider les autres. À présent, nous allons évoluer dans notre programme. Nous allons passer à la phase des nominations et des prix.